Abu Bakri kolu wa ninu kutu pelu anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Besi ni kinshiye ni kijino luwa mbe pelu anabi wa Muhammad. Talu wa ninu kutu garu dhaur pelu anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Shoro ini wanjasi sha koni unta njasi o toripe kini awon yo ba ti je ka mo won ni itan ti o ba di kan ale kan ni aroba oun baba itan itan ti o di itan itan motan lo di aroba ko si ba se ba patan gba ti oni ni asawo ta lo wa ninu koto pelu anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Allah olohun oba lo wa ninu koto pelu anabi wa Muhammad. Spiritual concept meta lo wa ni sele na akoko oun na ni nigbati aya nja eni to anu koto na anabi Muhammad sallallahu alaihi wasallam anabi ni la tasan ma beru o si ma sosojo inna la amana olohun ba wa pelu wa be ni ti wo na ba nigbagbo ninu olohun nigba ipayin keke to ba jewo nikan olohun ba wa pelu e nbe elekeji nbe nigbati ejo tun fe lo ki anabi Muhammad teni yen tun wa fi ese gba ejo sha eni na je e gbo mi ye ni lekan na anabi Muhammad sallallahu alaihi wasallam o tun notice pe kankan se n to wa pelu ohun o tun ka nkankan si o karukia si oro ejo na lo e gbo mi ye gbogbo iwo na to wo mi ejo aye oni sha eje oba to la anabi Muhammad ninu koto na ala iwo na ninu koto aye e concept eleketa to wa tun wa miraculous gbati awon suja keferi ti won de ti won search nbo la anabi wa nbo lo wa ninu koto yi lo wa gege bi nti won se iwadi le lori ti won de be won ti sumo tan koda won tun tin ri apere pe o wa nu koto na ki olohun ba se fun won olohun ba wa ni ki koto na ki o wa lantakun koda bu koto na loju ki eyin adaba koda bi pe boye wa ninu koto na gbogbo awon ton de be awon lantakun ni won ri pelu eyin alanta eyin eyin adaba ohun ni won ri nbe won ni rara o ko si anabi Muhammad ninu oyi kini tomorrow yin be ni wipe olohun se ba dilu fun won ni o pa oju won da won o ri nkan to ye ki won ri be na ni gbogbo iwo na gbogbo iwo ti o ta e to nso e pe o ni sori ire olohun a pa oju won da lare gbogbo awon ti won ni mirror ofo nle ti won fi search fun glory e o gbo mi ye share video yi gbogbo ye mirror na pata si ma fo won o ni riran ri e mo be wa ni se gbogbo spiritual concept yi patapata mo wa dedicate e fo lojo ibi toni Muhammad calls him omo iyalo de nja ni kin SKO you are so special to me ah eyan maniye mo fi se adura fun e o isele meta to wa miraculous to sele ninu koto garu zauri fa nabi Muhammad olohun a fi la iwo na akoko ohun na ni pe olohun a wa pelu e ninu gbogbo ipo to ba wa losan olohun a pelu e laaro lale olohun a pelu e omo lojo ibi elekeji ohun na ni pe kini o ejo aye ejo aye oni sha iwo na je Muhammad le cousin Muhammad cousin ejo aye oni sha oje oba to pa oju awon keferida ti won o fi ri anabi Muhammad ti eni tonjo wa ninu koto garu dhauri gbogbo awon ota ti won na ma monitor ogo e Muhammad cousin olohun a pa oju won re ko lara e gbogbo awon glass buru mirror buru ton fi search for glory ton fi mo pe eyan fe je nkan bayi ton ni fi je ko da Muhammad cousin olohun ba gbe won jina si e a gbe won na jina si won bo se sojo bi loni wa po ninu ola wa si yamukuru bi kalezina kafaru lius bituka awe kituluka awe yakrujuka wa yamukuru na wa yamukuru lao wallahu khairul makirin happy natal day my personal person.